ìpàdé lọ́balọ́ba ní Adémọ́àgù Adésìdà Dèjì ti ìlú Àkúrẹ́ ti gbéná wojú ọ̀kan pàtàkì nínú àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà lójú. ọjọ́ ńlá má ní gbàgbé ní ọjọ́ náà jẹ́ lọ́jọ́ tí àṣà ohun ìṣe Yorùbá bú ọ̀wọ̀ fún ara lára rẹ̀, lọ́jọ́ tí ìkan pàtàkì nínú àwọn ọba ilẹ̀ Yorùbá kọ̀ láti tẹríba lábẹ́ ẹsẹ̀ àwọn olóṣèlú ilẹ̀ yìí. mo ibi látìgbà wáṣẹ̀ ọba ni olórí ìlú ohun orílẹ̀ gbogbo, àmọ́ kíní ọ̀hún yírí bìrìkìtì ó gbàdídà ó dé sọ́dọ̀ àwọn olóṣèlú ilẹ̀ yìí látìgbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n ti filẹ̀ Nàìjíríà sílẹ̀. ó ní àwọn olóṣèlú ilẹ̀ yìí tí wọ́n ti ń jẹ ayé fàmílétè ń tutọ̀ tí wọ́n sì ń tẹ ẹ̀tọ́ àwọn ọba mọ́lẹ̀. mo ibi wọn ní a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ òye, wọ́n ní a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ òǹdáyé. àmọ́ ọ̀rọ̀ òun ò rí bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí nítorí wípé gbogbo àwọn olóṣèlú àsìkò yìí pátá ní ń fẹ́ kí ọba aládé gbogbo tẹríba níwájú wọn. kókó ọ̀rọ̀ yìí gangan ló dá rògbòdìyàn sílẹ̀ láàrin ọba Mọ́àgù Dèjì ti ìlú Àkúrẹ́ òun àti àwọn olóṣèlú agbègbè náà. àwọn àbábọ̀ wọn ní bọ́mọdé ò bá bá tàn ó di dandan kó bá àrọ́bá. èyí ni ìtàn bí ọba Adémọ́àgù Adésìdà Dèjì ti ìlú Àkúrẹ́ ṣe kọ àfojúdi látọ̀dọ̀ àwọn olóṣèlú. ta ni olóṣèlú tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ pẹ̀lú rẹ̀? ẹ wá nǹkan fìdílé ẹ mọ̀ gbọ́ àrọ́bá ìtàn yìí lẹ́nu mi Àrẹ̀mú Olúwadámiláre. bó bá jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń bá mi pàdé lórí ìkànnì yìí, ẹ ṣe ìrànwọ́ nípa títẹ agogo ìrántí kẹ́ ẹ bá lè mọ rí mi wò ní gbogbo ìgbà tí mo bá padà sórí afẹ́fẹ́. ẹ pín fọ́nrán yìí kó kárí oko kó kárí ilé kó bá lè tó ọ̀dọ̀ àwọn olólùfẹ́ èdè àṣà ohun ìtàn Yorùbá lára. ẹ ṣeun tẹ́ ń wo ìkànnì yìí. ọdún 1957 oṣù kẹwàá ọjọ́ kẹkàndínlọ́gbọ̀n ni wọ́n wúyè fún ọba Adémọ́àgù Adésìdà kejì. ọdún yẹn náà ni kábíyèsí darapọ̀ mọ́ ìpàdé lọ́balọ́ba. ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé yìí ló ṣẹlẹ̀ ní ìgbà àkọ́kọ́ tí ọba Adémọ́àgù Adésìdà kejì tó lọ sí ìpàdé lọ́balọ́ba. ìpàdé lọ́balọ́ba tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ibẹ̀ ni àwọn ọba kànjànkànjàn míì wà tí gbogbo wọn sì jọ péjú tí wọ́n jọ pèsè síbẹ̀. nínú wọn ni ọba Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Òṣèmọ̀wé ti Oǹdó, Èwí ti Adó Èkìtì àti Ẹlẹ́kọ̀lé ti ìlú Ìkọ̀lé. gẹ́gẹ́ bí ìṣe wọn, olórí ìlú tí a lè pè ní gómìnà lásìkò yìí Awólọ́wọ̀ Premier ṣe àbẹ̀wò sí ìpàdé àwọn lọ́balọ́ba yìí. bí ó ṣe wọlé, àwọn ọba tó kù dìde ńlẹ̀ láti ṣe àpọ́nlé Awólọ́wọ̀ àyàfi Dèjì ti ìlú Àkúrẹ́ ọba Adémọ́àgù Adésìdà. ìhùwàsí ìyá Awólọ́wọ̀ lẹ́nu gan. ó wá béèrè wípé ta gan ni ó jókòó tí kò dìde yìí. kábíyèsí dáhùn ó ní èmi ni ọba Adémọ́àgù Adésìdà Dèjì ti ìlú Àkúrẹ́. nígbàtí Awólọ́wọ̀ béèrè wípé kí ló dé tí ọba yìí fi hùwà báyìí, kábíyèsí dá lóhùn wípé ǹjẹ́ ó tọ́ kí Ọọ̀ni tilé Ifẹ̀ tàbí Aláàfin Ọ̀yọ́ kó dìde fún gómìnà kí gómìnà kankan. kábíyèsí tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. ó ní gẹ́gẹ́ bí ẹ ti mọ́ lọ sí òkè òkun, ǹjẹ́ ẹ ti rí olórí ilẹ̀ England kó dìde fún gómìnà kí gómìnà kankan rí? àríyànjiyàn ráńpẹ́ bẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì. kábíyèsí ọba Adésìdà Adémọ́àgù ó ṣí adé orí rẹ̀ ó sì gbélé Awólọ́wọ̀ lọ́wọ́. ó wí pé bó o bá fẹ́ yẹ lẹ́ni à ń dìde fún, gbadé yìí lọ́wọ́ mi kò sì dé gẹ́gẹ́ bí ọba. Awólọ́wọ̀ dákẹ́ lọ tí ń rere, kódà kò gbin pẹ́kẹ́. ọba Adémọ́àgù Adésìdà Dèjì ti ìlú Àkúrẹ́ ó bínú kò níbi ìpàdé ọ̀hún. àwọn àbábọ̀ wọn ní bíná bá jólóko mọ̀jàlá ṣòfófò torí wípé àwọn oníròyìn sọ kínní ọ̀hún di tọrọ fọ́kálé. ọ̀mọ̀wé Nnamdi Azikiwe ló padà parí ọ̀rọ̀ yìí nígbàtí ọ̀rọ̀ náà tó bàbá létí. èyí ni ìtàn ìgbìyànjú ọba Adémọ́àgù Adésìdà lórí yíyọ àwọn ọba kúrò nínú ìgbèkùn àwọn olóṣèlú.
èyí ni ìwòye tèmi lórí ọ̀rọ̀ yìí. àwọn àgbà bọ̀ wọ́n sọ wípé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. bọ́rọ̀ bá sọnù òwe la fi wá. ẹ jẹ́ ká fi òwe Yorùbá yànnàná àwọn ọ̀rọ̀ yìí ká sì fi wá ojútùú sí rògbòdìyàn tí mo ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba lọ́ba síra wọn àti àwọn ọba sí àwọn olóṣèlú. òwe àkọ́kọ́ tí wọ́n pa ni wípé kẹ́rù mọ́ra ẹ̀ lẹ́rú kí wọ́n fà kóun náà mọ́ra ẹ̀ ní ìwọ̀fà. kí nìdí tí mo fi pa àṣàmọ̀ ọ̀rọ̀ yìí ni wípé ẹ jẹ́ kó gun omi lórí dídá orí ìtàn kodò nípa èmi jù ọ́ ìwọ ò jù mí láàrin àwọn lọ́balọ́ba. ṣebí ìtàn fúnra rẹ̀ ó ti ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún tí kinní ọ̀hún ò sì ní kọ́nú kọ́ ọ. kí ọmọdé ó bọ̀wọ̀ fún baba, kí baba náà kó má tẹ́jú ọmọdé mọ́lẹ̀ torí wípé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà náà wọ́ kègbè. lórí ọ̀rọ̀ àwọn ọba sí àwọn gómìnà, ohun tá a bá pè lórí ẹnìkan kì í fi tẹ́lẹ̀. oyè lọ́balọ́ba oyè àjẹkù ni mọ̀ ibi orí ẹmu lè ṣe kú lé. ipò olóṣèlú àfọwọ́bàfilẹ̀ ni ó pẹ́ ju àríró ẹ̀ rí. ọdún mẹ́jọ ọdún mẹ́rin nígbà méjì. àfi tí òfin ìlú yìí bá tún yí padà lọ́la ló kù. bó bá rí bẹ́ẹ̀ ẹ já bọ̀wọ̀ fún àṣà àti ṣe orílẹ̀ wa. ẹ má já fi ọ̀làjú ohun agbára àbádì ká fi bà gbogbo nǹkan jẹ́. ẹ jẹ́ kí agbára ó padà sọ́dọ̀ àwọn bàbá wa. ṣé ẹ mọ̀ wípé àìfọwọ̀ fẹ́ni tọ́lá tọ́ sí òun ni òjá yóò gún káyé bá a lè gún, kí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lágbègbè wa kó bá a lè wálẹ̀. ẹ já ka àwọn ọba kún, ẹ má já kó yàn wọn kéré, ẹ má já pé báwo ń tiwọn. ẹ là lọ́rọ́ o, bá a bá ń sọ̀rọ̀ ẹ já mọ̀ là á. èmi ò sọ àwọn ọba aládé pálí o, mò ń sọ̀rọ̀ àwọn ọba àṣẹ̀báyé, àwọn tó tẹlẹ̀ ìdó gangan. ẹ wò ó, n ò nítorí àwíjàre kí n jẹ́ tó tán lẹ́nu. Àrẹ̀mú Olúwadámiláre lórúkọ tèmi. bó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bá mi pàdé lórí ìkànnì yìí, ẹ ṣe pínpín fọ́nrán yìí káàkiri kó bá lè kárí ilé kó kárí oko, kó lè dé ọ̀dọ̀ àwọn olólùfẹ́ èdè Yorùbá àti ìtàn Yorùbá lápapọ̀. ẹ tẹ agogo ìrántí kẹ́bà lè máa rí mi wò ní gbogbo ìgbà tí n bá fi fọ́nrán mi síta. ẹ mọ́ gbàgbé láti fi èròǹgbà yín ṣọwọ́ sí abala àríwísí. ẹ ṣeun tẹ́ ń wo ìkànnì. ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ ẹ sì fi ń gbọ́ mi kò ní di láṣẹ Elédùmarè. ẹ ṣeun.